ro àròjinlẹ̀ lórí ayé mi o, ibi àánú báyé mi dé o, àròjinlẹ̀ ni mo rò. Ó dára ká máa kàyé ọjọ́ wa kó lè tọkàn wá sí ipa ọgbọ́n àti ọ̀nà òdodo. Olúwa ẹlẹ́dàá wa àwáyàn amọ́pẹ́ wà lórí ayé ọlọ́jọ́ ìbí. Òrìǹté ẹlẹ́yinjú ẹgẹ́ Mrs. Makinde Adeola aya ìlàjẹ. Aláfẹ́ ènìyàn arẹwà obìnrin. Ọlọ́pàá ní zone 11 ní Àbèrè. Ó fàánú gbà wọ́n, ó dá wọn sí tẹ̀bí tara. Afẹ́fẹ́fẹ́ ìjìjà lọ́tún lósì. Ó mú wọn dúró ṣinṣin. Ó jẹ́ kí ọ̀tá lágbára lórí wọn. Wọ́n tún wá láǹfààní láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí tọdún yìí nínú ayọ̀ àti àlàáfíà. Lónìí ọjọ́ 16 oṣù kẹwàá ọdún tá a wà yìí 16th October. Ọlọ́run ògo ni forúkọ rẹ o. Àwa kí ọlọ́jọ́ ìbí Mrs. Makinde Adeola aya ìlàjẹ pé happy birthday, long life and prosperity. Okay, are you ready for this one? Ó yá ẹ wò mí ẹ tú mi wò, ẹwà Jésù bẹ lára mi, ó dá mi láwòrán ara rẹ̀, èmi lọmọ tó ń sọ kí ló wí o. Ẹ wò mí ẹ tú mi wò, ẹwà Jésù bẹ lára mi, come on now, láwòrán ara rẹ̀, come on do. Èmi lọmọ tó ń sọ. Màmá wa lọ́jọ́ ìbí Mrs. Makinde Adeola aya ìlàjẹ, òyìnbó tó ń ta ọtí nílé ìdí àṣà nílùú ọdẹ òmu. Owó màmá Dọlápọ̀, màmá Tìmílẹ́yìn, màmá Joshua, màmá Tùmínínú. Ẹ ò ní gba lẹ́tà ọ̀fọ̀ lórí ọmọ o. Ọkọ yín ò ní kú, ẹ̀yin náà ò ní rùn. Iṣẹ́ yín ò wá ní dìṣẹ́, ẹni ẹlẹ́ni ò ní gbàṣe yín ṣe. Àlọ́ àtàbọ̀ yín ò ní béwúdé. Ọdún eléyìí ò wá ní jẹ́ àṣemọ. Ìgbà ọdún tẹ́ bá lò lókè èèpẹ̀, ọdún kan ló máa jẹ́. Orin Dáfídì orí 14 ẹsẹ̀ 19 wípé ṣùgbọ́n ní tòótọ́ Ọlọ́run ti gbọ́, ó sì ti dáhùn àdúrà rẹ̀. Bá a ṣe wí yìí bẹ́ẹ̀ ni yóò rí. Àmín lórúkọ Jésù. Ọlọ́jọ́ ìbí Oriki ló kù, mo ṣe tán mo fẹ́ kì í délédélé. Ṣé bẹ́ẹ̀ ni Ìbàdàn mi ṣe ọ̀gọ̀ nílé Olúyọ̀lé? Ọmọ ajẹ̀gbíyọ̀ ọmọ àfikàrà ń fọ́ rímú. Ìbàdàn ọmọ àjòròsùn, ẹ̀yin lọ́mọ agbọ́ sásámọ́sá, ọmọ agbọ́yàyàmọ́yà. Ìbàdàn ìlú òjò, ìlú àjàyí, ìlú ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, òwò ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ìlú ìbíkúnlẹ̀ alágbálá àjáyà. Ìbàdàn májàmájà tó ìkara wájú lẹ́rú. Ẹ̀yin kì í bá ní sọ̀rí àìmúnilọ́sógun, togun là kó Ìbàdàn. Happy prosperous birthday to a wonderful and integrity woman, Mrs. Makinde Adeola aya ìlàjẹ. Many happy returns of the day. Hip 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 hooray.